Ìlú Sọngbé ti jẹ́ ṣíṣàpèjúwe gẹ́gẹ́ bí ìlú ńlá kan tí ó ní ìtàn tó rẹ́sẹ̀ walẹ̀ tó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé lábẹ́ àṣẹ rẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ onídàgbàsókè gúúsù ìlú Èjìgbò tá a mọ̀ sí Èjìgbò South LCDA nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tó nílò àkíyèsí látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lágbọ̀dàn àwọn ohun amáyédẹrùn. Èyí ló di ìhànde níbi àkójọ oníròyìn èyí tí àpapọ̀ ẹgbẹ́jẹgbẹ́ àwùjọ fún ìdàgbàsókè ìṣèjọba àwarawa àti ìṣèjọba rẹ̀ nílẹ̀ Nàìjíríà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láàfin Sọngbé lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí adarí ẹgbẹ́jẹgbẹ́ àwùjọ ọ̀hún Glorious Apá ń kà sétí gbogbo èèyàn ni wọ́n ti ké síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti má ṣe káwọ́ gbéra lórí fàákájà nídìí ọ̀rọ̀ ipò àṣẹ àti agbára ní àwọn abúlé tí ń bẹ lábẹ́ ìlú Sọngbé tó sì ń tọ́ka sí pé 9 nínú àwọn abúlé 16 tí ń bẹ lábẹ́ àṣẹ ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún ni ló ti dẹ́kun à ń ṣe àṣepọ̀ pẹ̀lú ìlú náà. Lórí agbègbè tí wọ́n láwọn ò bá lù lọ, wọn lè sọ pé àwọn ò bá lù lọ. Fẹ̀rí nígbà míì èèyàn máa ń sọ̀rọ̀ tí ó wà nínú rẹ̀ ṣùgbọ́n tí ò sí gbé jáde torí Sọngbé ọ̀bá ẹnì kankan jà nínú wọn. Ọmọ Sọngbé náà ni wọ́n dọ̀la tí wọ́n sì ń bọ̀ ló fún bàbá lórí ọ̀fẹ́ láti máa retí wọn. The Forum of Civil Society Organization for Democracy and Good Governance in Nigeria commend His Royal Majesty Ọba Kamilu Ajadi Elufemiloye Ojeladu II for his excellent performance as a paramount ruler of Songbe town. This report highlights the rich history of cultural heritage of Songbe town. Its significance as the paramount authority on Songbe community. Fact about Songbe, the ancient town. Number 1, Songbe town is among Oduduwa heritage song. 2, Songbe is an independent community that have power or prescribed authority to rule. 3, Songbe town is among traditional council chiefs during the colonial administration. 4, Songbe town is among the second-class obas in traditional council of obas in Osun State. 5, Songbe town is under Èjìgbò local government since creation of Èjìgbò South local development area headquarters in Lawo. 6, Songbe town is a paramount ruler without control from any other authority. Number 7, Songbe town is elevated to Patu Oba in Èjìgbò local government. 8, Songbe town has 16 villages which install minor chiefs to the area. Assessment of Songbe community includes 1, recognition and validation of their traditional authority and cultural heritage. 2, resolution of power tussle and clarification on traditional authority. 3, preservation of their history and cultural heritage. 4, development and investment to improve the livelihood of community members. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí kó wá àwọn sọ àwọn àgbà oyè nílùú, alága ẹgbẹ́ onídàgbàsókè
ìlú Sọngbé àti tìkángun ọ̀dọ̀ Sọngbé ni wọ́n ti tó ṣàfihàn ohun tó ń kó wọn láyà sókè lórí àìsí àwọn ohun amáyédẹrùn tó yẹ kílùú wọn ó ní. àwọn ìpèníjà tí ń dojúkọ wá nínú ìlú yìí alákọ̀ọ́kọ́ ní ti ọ̀nà torí ọ̀nà olóṣòwápọ̀ mọ́ gbogbo àwọn ìlú yòókù káàkiri àgbáyé ìgbìyànjú ò ṣe é rárá ó ti bàjẹ́ kọjá àlà lórí ti ẹ̀kọ́ ẹni mọ̀ pé ẹ̀kọ́ ó ṣe pàtàkì pọ̀ jù tí wọ́n bá dé ilé ìwé wa kan oṣù gbàmọ̀ àtà níbí àánú ṣèyàn àánú àwọn ọmọ ṣèyàn ìgbà ní àwọn ènìyàn bí wá nílẹ̀ pé ṣé ẹ̀yìn òṣìṣẹ́ ara ìjọba ṣé ìṣìlẹ̀ ara ìjọba Ọ̀ṣun ní gbogbo ṣe wá rí báyìí tó jẹ́ pé ọwọ́ ìjọba jìnnà tó pọ̀ sí iléèwé yín ẹ̀rí gbogbo àwọn ilé yàrá kàwé ó ti wà dilapidated ó ti wó lulẹ̀ míì ti wó àmì ẹ̀jọ̀ míì ti bàjẹ́ gbogbo orúkọ míì ti bàjẹ́ nítorí ní ti ilé àwọn ọ̀gbẹ́ni kúta àti ẹ̀yọ ilé ìtọ́jú kan sọ́ta níbí maternity center ta níbí ló ìjọba àwọn náà bá wa tó ṣe àwọn náà bá wa tó gbogbo ẹ̀dí tuntun ṣùgbọ́n ọkàn ẹ̀dí tuntun ni kò sí nǹkan kan nínú rẹ̀ so afẹ́ kí wọ́n dákun kán bá wa kó oògùn abẹ́ kán lè bá a fi àwọn òṣìṣẹ́ tí wọ́n bá a lò sí. àwọn pumping manual borehole tí wọ́n ṣe fún wa nígbà yẹn náà ta san ìlú san 5% wọ́n fi ìjọba fi yòókù kún then ọ̀nà yẹn tó ti kú iná wọ́n ṣe nígbà yẹn àwọn nǹkan tí wọ́n rí tá a jẹ ní ọwọ́ ìjọba náà nìyẹn wọ́n nǹkan tí ó sì kù tá à ń retí lọ́dọ̀ ìjọba ó ṣe pọ̀ network provider a nídìí tẹ́yìn gan gbọ́dọ̀ nǹkan tí wọ́n rí bá yẹ pé ẹ̀ lè gbákọ̀ ẹ̀ lè browse so àwọn network provider náà ní bíbá yìí then tourism gbogbo ẹ̀ níta ká nídìí ó pọ̀ gan wọ́n tíjọba bá nípa kí wọ́n wà lọ́wọ́ lórí ẹ̀. nígbà tó ń dáhùn ẹni tí í ṣe kọmíṣánná fún ètò ìròyìn àti ìlàráàlú lóyè nípínlẹ̀ Ọ̀ṣun Kọ́lápọ̀ Álímì wá rọ àwọn èèyàn nílùú Sọngbé láti fi ẹ̀dùn ọkàn wọn àti ìbéèrè wọn ṣọwọ́ síjọba lọ́nà tó yẹ kí wọ́n sì tọ́ka sí gbogbo àwọn nǹkan tí wọ́n nílò nílùú ọ̀hún fún ìgbésẹ̀ tó yẹ lọ́gán látọ̀dọ̀ ìjọba.